Pancho, when it beats the Baba, and your titles are the Wale and David, eh? Tao by Koba Oke Koba Femu, a Jack Elenu Marilu, Jutaye Kale Moba Oke Nipataki. Iba follow up Balojoni, Elenu Marioba, or Beleni Ateka, or Ban Lato Pujo Rusiyu. Atere Kaye, Elenu Marie, think no Abebe Shola, or a think no Meda Shogo. Arabata ribiti oba to tagbangba yika le tondo to tagbangba yika oko oba tin jele buruke ato farati lojoja olorun oba ibare eru ati kiyin ba mi oba oloruko ni gbeje gbejo oba nla ti foba kekere je arabowo ja la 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 baba gba to ti wa karaye o to wa oba elemi so ni dalaye alara agba yida oba tin je ko seunti oba oniruru ola ni oba mi oke oba mi sale tin tajile orun mu won araye ndawo ni sale Baba wa eni owo Titus Adewole Adegbite o digbere o darin nako o tun doju ala niyan be ba dele ekile gbogbo be dona ebere ona iye lasun lokuta mo wo leyin eye a le reye mo baba rere e ti gbele aye sun ribiribi eyin te fi sile o le baje e ma sun laye edumare eni owo Titus Adewole Adegbite lojo ti mo gbo ti ku re baba mo munu yoke mo meyin se ganaku mo se daru akoni to lo orun dede ma kanju mo o gbogbo wa pata nla nbo baba wa reverend Titus tara tara le fi sise oluwa e ti mo jesu ko lojo o to de ile ologo le ti fi sere je awon mo yin ti ranti yin o wi pe iku ti jododo eye danu mama wa Mama Yadi, Mama Lufa, Mama wa Felicia Adegbite, Eku Aseyinde Baba Rere Tolo, Oluwa o dele fe yan gidi sokoto te ba gbekele oni dede jabute esami egbe to amimi. Mama wa, Eku eyin Baba wa Tolo, Oba oke yo wole de yin, awon omo ti Baba wa fi sile won oni ku mo yin loju, ire won yo soju eyin. Kẹgbaye je won mo okite ba feyin ti oni wo mu kiyin lopolopo baba wa ninu oluwa esun re e ma jokun e ma je kolo ti won ba nje lajule orun ni kejo ma je awon omo yin se lede leyin yin o mama wa ranti oko re to sun laya edumare baba wa lo ma jiboyinbo pero omo agbara ilodi omo akalabukun oyinbo omo akerekoro Baba wa lo ma kire ma sojo omo osogun sile sogun saja omo owi be se be omo ma to le labokiti male asiko to ke bi gogo ojo oni kiyin a fe gba gogo wa lakoko ni baba wa tu laye ni rere ko kan mi okeru todo o sin ledumare doju ku araye n toro baba ni rere igba ti wo o ba ti mo ki lo fe karaye o so nipa iwa to ti hu seyin ejo Again, dodo mama wa Felicia Adegbite, aya baba wa to lo, mama ya di ni mo nwi, ka poyan mu keru o be ko, aya rere ni tin gbo toko, iyawo tin duro toko ti ki toko loju, iya tin toju omo ti re ni lana idumare. Mama lufa lo fokan bale, eyin ku baba wa yi oju oni ti yin rara, eni mo sare omo, eru oni bayin, e oni ba won ku lai ti idagba. Oba oke loko opo yo duro ti yin gbagbagba baba re ni to gba koto de yin funra re ni oji si oke te ba feyin ti oni wo esami egbe to amimi ki n sare lodo awon omo baba wa Adewole mama wa Caroline Gordon mommy Debola metro nkan pataki nla won je United Kingdom nilu oba eku aseyinde baba yin to ku koluwa o dele fe yan pataki gbogbo awon ara Australia nkona awon to ba yin to Australia wa adupe ohun ayola ojo ma se ayole o pada dele e oni se konga ikuna mama wa Florence Kolo mama beji mi nko eyin loluko agba ni comprehensive high school tin be ni karama koko eku aseyinde baba wa Adewole to lo simi omo rere ni o gbeyin oni kaluku wa orun ni wole toyin eyin gan o si ni wole toran mama wa Olurami Akinirun mama Isaac kan pataki to gbonje fegbe egbonje fegbe tan e tun gba wo re bo akinle je ninu omo ara baba owo tidi tidi iku ti ye lori era eni to ki asimi leyin oku baba yin iwaju le o ma lo eyin ti feyin ti ninu ise ijoba abayin dupe e feyin ti lori ipo olukọ agba
won ba nta won principal to ti feyiti ni gbogbo opinle ogun patapata mama oluremi gbalẹ gbalẹ yika yika won gbajumo laarin won ni aisan ni seyin leyin ku baba yin esa mi re ni witi witi e je kin tun dele olusiro owo kan pataki chief accountant to peju owo o tun ni le je kakiri ilu eko ni won dale ise si ti won gbajumo leyan baba peri akoni ka pada ale garaga oloye olugbenga dadi mayowa omeni owa de wole ni mo nwi okunrin pojura won okunrin wa bi igbara ba san olugbenga oni saisan kadele baba wa oluwa beyi ropo ni ko ba lejo ninu dadi ijo mi loju ni mo nso canada ni won tin jaye nti won ajana ku koja mo ri nkan firi eya to boda oluwa beyi ropo be ba mirin e gbon were ni be mo sa enje yo lobe tani o mo oluwa beyi ropo ni canada ko wa wi abi tani o mo beyi ni canada tabi ni dublin ko wa wi baba wo onito ni lati jale jo tutun ni ko si lajo ajo ope rara okunrin pataki bi olori ilu to tun gbajumo leyan oke oluwa fe europe lo ba eye ika mudu re lo ba awon era e ma je ntan yin gunugun ni won ri ti won da ta gbaguru ye akalamogbo ni won ri ti won da se bage bage egbon wa oluwa fe europe omeni owo titus ni won eko ateyinde baba rere to lo e ni goke aisimi gbogbo awon ti won ba yin wa lati ilu oyinbo adupe lowo won ayole pada sibi te ti wa e sun lopolopo e ku nawo nira ti baba yin o oku yo more ojo ti yan dale dandan ba fun o ba gbo won ki wo e je n tara sasa dele dadi dami lola e ma je o ya yin lenu omo baba wa ni owo adewole ni won olufemi adegbite to peju owo olori ile ise alosbot nigeria limited eku adele ni won gbe e ma ja gbegan akini nile akini loko e ku aseyinde baba yin koluwa o dele fe eyan pataki alosbot com ni oni daru alosbot oni jona ewe nla yin oni ruwewe iwaju le mo lo esa mi e tun ta mi e ja gbe to ami mi ni witi witi mama wa mo bede adeola ti n gbe ni united kingdom omo baba wa ni owo adewole ni won a gbọdọ ma soruko won mommy eri oluwa gbaye nile won se muyangan lai beru mommy eri oluwa ni bi ko ba titu ki la fe ma pe niyan won ni ola engineer kolade adeola lawon fi sako won ni ka ki oko awon tin sise nile ise glo karaye ogbo engineer kolade adeola akiyin e ti ku aseyinde e wo o da ke eyan o more mama wa adeola ni kin ki baba to bi oko awon olowo ori awon ọgagun fẹyìntì nílé iṣẹ ológun kọni adeola ni mò ń perí wọn ni kí n bá wọn kí wọn pẹ ẹ ṣeun ilé yín yóò rújú ẹni wọkọ tí ó dànù egun ńlá tí kẹyìn ìgbàlẹ ni bàbá wa dádé adéṣẹwà bàbá túndé adégbìtẹ ni mò ń wí òṣìṣẹ ìjọba lẹkọọ nílé lóko pátápátá ni bí gómìnà ò bá ti rí wọn bóyá niṣẹ lè lọ òkè tẹ ẹ bá fẹyìntì ò ní wó ẹni wọkọ tí ó dànù ẹyin tá dúró ti màmá wa felicia adégbìtẹ ẹyin tá dúró ti àwọn ọmọ bàbá wa tí ò sí mọ wọn ni ká sọ pé ojú òní tìyín láéláé ilé yín ò ní gbóná o ọwọ ayé ò ní tẹyìn ẹ ní jábọ ire lójú owó rí wọn ni kọmọ ti yín pátápátá kí wọn soríire ẹ ní bólórí burúkú wọn mọtò papọ láéláé ẹ ṣe lọpọlọpọ oyin ṣetán oyin rẹ kókó igi òjò níwà ò bẹẹ nìkan sọtà rárá bàbá rẹ ni tó yà á dárúkọ tá ò bá dárúkọ rẹ rárá ẹ mọ ṣe bínú ọjọ ti lọ ni ẹ ṣí ẹ kú ìnáwó ẹ ṣe lọpọlọpọ ibi tí mo dérè tí mo dánu dúró ibi tí mo dérè tí mo dẹyìn èmi lọjọgbọn ọmọ tí ń yà fọkọ bí n bá parí sí òjọ ilé mi lèmi fàbọ sí bí n bá jẹun yọtàn máa máa mú mi bí n bá rá sí wọn máa yá ọ n ò ní jẹ kí wèrè ó nà mí ní kùmọ níbi tọgbọn tèmi tẹmí lọrùn dé n ò jẹ wẹ taṣọ taṣọ èmi lọjọgbọn ọmọ tí fọwọ ọtún bù kele peter ọlásùpọ̀ captain p2 lèmi ń jẹ́ ó dàbọ̀.